Jí ọkàn tó ń sùn, àkókò àdúrà àárọ̀. Ìwé Jẹ́nẹ́sísì orí kìíní. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé. Ayé sì wà ní júùjù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú. Ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ òun òkùnkùn. Ọlọ́run sì pè ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kìíní. Ọlọ́run sì wí pé kí òfurufú kí ó wà lé agbede méjì omi, kí ó sì ya omi kúrò lára omi. Ọlọ́run sì ṣe òfurufú, ó sì ya omi tí ó wà nísàlẹ̀ òfurufú kúrò lára omi tó wà lókè òfurufú, ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì pè òfurufú ní ọ̀run àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ keje. Ọlọ́run sì wí pé kí omi abẹ́ ọ̀run kí ó wọ́jọ pọ̀ sí ibì kan, kí ìyàngbẹ ilẹ̀ kó sì hàn, ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì pè ìyàngbẹ ilẹ̀ ní ilẹ̀, ó sì pè ìwọ́jọpọ̀ omi ní òkun. Ọlọ́run sì rí pé ó dára. Ọlọ́run sì wí pé kí ilẹ̀ kó hu oko, ewéko tí ó máa so èso àti igi eléso ní irú tirẹ̀, tí ó ní irúgbìn nínú lórí ilẹ̀. Ó sì rí bẹ́ẹ̀. Ilẹ̀ sì ṣú koríko jáde, ewéko tí ń so èso ní irú tirẹ̀ àti igi tí ń so èso tí ó ní irúgbìn nínú ní irú tirẹ̀. Ọlọ́run sì rí pé ó dára. Àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kẹta. Ọlọ́run sì wí pé kí àwọn ìmọ́lẹ̀ kí ó wà ní òfurufú ọ̀run láti pa ààlà ọ̀sán òun òru, kí wọ́n sì máa wà fún àmì àti fún àkókò àti fún ọjọ́ àti fún ọdún, kí wọ́n sì jẹ́ ìmọ́lẹ̀ lé òfurufú ọ̀run láti mọ́lẹ̀ sórí ilẹ̀. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì dá ìmọ́lẹ̀ ńlá méjì, ìmọ́lẹ̀ tí ó tóbi láti ṣe àkókò ọ̀sán àti ìmọ́lẹ̀ tó kéré láti ṣe àkókò òru. Ó sì dá àwọn ìràwọ̀ pẹ̀lú. Ọlọ́run sì sọ wọ́n lọ́jọ́ ní òfurufú ọ̀run láti máa tan ìmọ́lẹ̀ sórí ilẹ̀, àti láti ṣe àkóso ọ̀sán àti àkóso òru, àti láti pa ààlà ìmọ́lẹ̀ òun òkùnkùn. Ọlọ́run sì rí pé ó dára. Àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kẹrin. Ọlọ́run sì wí pé kí omi kí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè tí ń ránkò, àti kí ẹyẹ kí ó máa fò lókè ní ojú òfurufú ọ̀run. Ọlọ́run sì dá erinmi ńláńlá àti ẹ̀dá alààyè gbogbo tí ń ránkò tí omi kún fún ní ọ̀pọ̀lọpọ̀ irú wọn, àti ẹyẹ abìyẹ́ ní irú ẹyẹ. Ọlọ́run sì rí wípé ó dára. Ọlọ́run sì súre fún wọn wípé ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀ sí, kí ẹ kún inú omi ní òkun, kí ẹyẹ kó sì máa rẹ̀ ní ilẹ̀. Àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ karùn-ún. Ọlọ́run sì wí pé kí ilẹ̀ kó mú ẹ̀dá alààyè nírú rẹ̀ jáde, ẹran ọ̀sìn àti ohun tí ń ránkò àti ẹranko ilẹ̀ ní irú rẹ̀. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì dá ẹranko ilẹ̀ ní irú tirẹ̀ àti ẹran ọ̀sìn ní irú tirẹ̀ àti ohun gbogbo tí ń ránkò lórí ilẹ̀ ní irú tirẹ̀. Ọlọ́run sì rí pé ó dára. Ọlọ́run sì wí pé jẹ́ kí a dá ènìyàn lé àwòrán ara wa gẹ́gẹ́ bí irú wa, kí wọ́n sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko
àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń nàkó lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni Ọlọ́run dá, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn, Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń nàkó lórí rẹ̀. Ọlọ́run sì wí pé kíyèsí, mò ń fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso tí ń so. Ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún, àti fún gbogbo ẹranko ilẹ̀, àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run, àti fún ohun gbogbo tó ń ṣẹranko orí ilẹ̀ tí ń ṣàlàyé ni mo fi ewéko tútù gbogbo fún ní oúnjẹ. Ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run sì rí gbogbo ohun tó dá, sì kíyèsí dáradára ni. Àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kẹfà. Bọ́lọ́run rẹ̀ sọ̀rọ̀ lórí ayé rẹ̀ o, kí Jésù kó lè jọba láyé ẹ̀.